dé ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Òjò lóhùn onílé wó, onílé ni òní gbà. Ṣùgbọ́n ilé tí a fi tọ́ mọ́ ìrì ni ó wó. Ẹni kọ́lé sójú àgbàrá, òun náà lẹni à ń bá wí tó warùn kì. Baálé ilé agbékunlé mú, ẹni à ń bá wí ọba jẹ́ ó gbọ́. Òjò abalẹ̀ ta ṣàràṣàrà. Ẹni pọ̀tọ̀pọ̀tọ̀ rẹ̀ bàtà bá kó má fi ṣèbínú, ẹni ó tún bẹ̀ ṣe ni. Ẹni yìí lè tọ̀ sára nínú òjò wẹ́lúwẹ́lú. Ọba òkè kì í ṣàgbé ilé àfọwọ́kọ́. Ẹni kọ́lé sójú ìrì àbí lábẹ́ okùn iná. Ẹ̀yin ò mọ̀ pé irúfẹ́ wọn fẹ̀mí ara wọn wéwu ni. Bíjọba náà bá ṣe tán àti gbófinró fún àǹfààní ara wa ni o. Káwọn náà jólótọ́ pẹ̀lú ọ̀rọ̀ ìlú. Àti wọlé palẹ̀ ọgbà kókò à ń kiri mèrè ṣègbó. Ẹni bà ló mọ̀. Ẹ ṣàmójútó àwọn ètò à ń tẹ̀lé kí fàǹfà òǹkànnùkọ́ má fojú iṣẹ́ balẹ̀, má fojú iṣẹ́ rere pọ̀. Kò yẹ kétò ìgbé ayé àpọ́nlé tó buyì kọ́mọ ènìyàn polúkúmuṣu. Lóòótọ́ làtùpá ń tàn náà kò rídìí ara rẹ̀ o. Báyé bá ń tàn ni kẹ́ni má tan àbẹ́là. Bó o bá jẹ́ fìtílà wo bòjí sáde nígbà ìjídé. Abẹ́ òrù àbodò sòrò sá sí. Àìtó afẹ́fẹ́ náà máa ń luná pa. Bó ti wù kọ́pọ̀ ẹ̀dá fọná lọ́dọ̀ rẹ tó, bíi pé kínà rẹ ó kú lórí lọ́kàn òmíràn nínú wọn. Ìmọ́lẹ̀ kan ò sì dí kan lọ́wọ́ àti tàn. Ló fi jẹ́ pé ìgbẹ̀nire bá kú ló ń dèrè. Ènìyàn kan ò sunwọ̀n láàyè. Ká tó bá rìnrìn àjò, ó yẹ ká mẹ́ni à ń bá lọ. Lóòótọ́ ẹni ò kí ni kú lè pàdánù káàbọ̀. Ó kàn jẹ́ pé bá ò torí epo jẹ́ṣu, a máa torí iṣu jẹ́po. Kínú má ti gbófo, oúnjẹ fún inú, inú fún oúnjẹ, ìdíbàjẹ́ lópin gbogbo rẹ̀. Gbágungbàgun ìrẹsì, ọ̀nà oníkòtò ohun òkúta, àjùdí ẹni sọ́tún ohun òsì. Omi yọ nígbà òjò kìkì abata, alápọ̀pọ̀ kìkì ẹ̀pọ̀ṣọ̀. Ṣèyí tó ṣe olùkùnmi ọjọ́ ń lọ bí àná, oòrùn rẹ̀ bí àtiwọ̀. Àríṣe làríkà, àríkà bàbá ìrègùn. Ẹ ṣé o ẹ̀yin olólùfẹ́ mi. Ó tún di oṣù kẹwàá, ìyẹn oṣù kẹwàá ọdún yìí. A tún ṣe ìpele kẹta àkọsílẹ̀ àti fọ́nrán ẹwà èdè. Ẹ máa bá mi ká lọ. Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀.